ìkàmùdù kì í ṣẹgbẹ́ èèrà, ìjàpá kì í ṣẹgbẹ́ ẹ̀gbín. Bí o bá rí ẹnikẹ́ni tó ń bá ọ lérí pé òun jù ọ lọ, bẹ́ẹ̀ lòun sì lè fà jùlọ hàn ọ́. Bóyá kó o ṣe ní mẹ̀lọmẹ̀lọ kó o má bá onítọ̀hún lérí. Ohun tá a rí lójú la rí lójú. Ohun tí kálukú jẹ síkùn ẹnìkan ò mọ̀. Ó jẹ́ gbórí ẹ̀ pamọ́. Ẹbu tí òkun wọ́ tó lá tó ń gbé ọ nínà, ìsasùn tó fi jú ẹbu ọ̀hún lẹ́lòmíì fi gbé ti ẹ̀mí. Bí wọ́n bá sọ pé ó gbàgbàkúgbà, sọ fún wọn pé ó sàn kó gbé rẹ̀ pamọ́ ju káyé gbé ọ pamọ́ lọ. A ti ní ògọ̀, ẹni wọ́n ti ní ògbọ́n. Má jẹ́ kẹ́nikẹ́ni tì ọ́ síbi tí ó ti gbẹ̀mí rẹ. Torí bó o kú gbé, bó o lọ, o ti lọ ńlẹ̀ yìí nù. Ẹni tó juni lọ lè juni nù síbi tó bá fẹ́. Ìwọ ni kó o ṣọ́ra rẹ. Wọ́n láparò kan ò ga jù kan lọ àfẹ́lẹ́ tó bá gorí ebè. Ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ọ pé orí ebè táparò kan wà ó ti mú kó jù ọ lọ, kó o sì fọwọ́ rẹ̀ wọ̀ ọ́. Àti pé bí afọ́jú bá lérí pé òun ó fọ́ni lójú, ó yẹ ká fura o. Torí bí ò bá mú nǹkan dání, ó ṣeé ṣe kó tẹ nǹkan mọ́lẹ̀. Ìwọ tó jẹ́ pé tó bá wúkọ́ gbinrin, ò ní rẹ́ni sí ọ ní pẹ̀lẹ́. Gbóògùn fẹ́ gọ̀rọ̀, ò ní rẹ́ni sọ pé ńlẹ̀ ń bẹ̀ hàn. Ló wá ń lérí sẹ́ni tó jẹ́ pé bó bá fọwọ́ gbá ọ láyà lásán, iyè rẹ̀ ò ra ni. Má fojú di ẹnikẹ́ni o. Ojú lè kéré, ọjọ́ orí lè kéré, ìrìn ẹsẹ̀ ẹlòmíì ó ju tẹni tó bá láyé lọ. Ẹyẹ ìbẹ̀rù ní ń jẹ kó pé. Àwọn ọ̀mọ̀ràn torí tó ń ṣẹ́jú pàkópàkó bí ẹni tí ò níyè inú, wọ́n mọ ohun tí wọ́n ń ṣe o. Kì í ṣe gbogbo àìfọhùn ní sọ ní dòmùgọ̀. Nígbà míì dákẹ́ kó lè gbáyé pé.